bí mo ṣe tẹ pósítà lọ́wọ́ wọ́n wá náà ṣe rice mill ẹ̀rú ìbàdàn nígbà tí wọ́n wá gbé train wá finally mo kàn give up ladies and gentlemen our deputy governor doctor Kadiri Obafemi Hamzat can I have a round of applause for him if your hands are not busy ìgbéga ìpínlẹ̀ Èkó straight to greet him ìlọsẹ pé ká má gbàgbé o orúkọ ẹ wà nínú wheel mi o má gbàgbé o mi sọ fún ẹ lójoojúmọ́ but just keep it in your left hand orúkọ ẹ wà nínú wheel mi I'd like to welcome my father figure to all of us alongside his lovely wife chief doctor Mrs. It seems that has brought us the rice of the wedding.